wọ ọ̀gùn ọgbọ́n òkàn ògùn òṣìkọ́ aṣẹ̀dá ayé ló tún nílò nínú ìràwọ̀ mi ó yọ mí tán ó tún sọ mí dẹni tí ń fẹ́ káyé bí ẹyẹ. Àgbèrè òpè ẹ̀yin èèyàn ohun tí mú lọ lágbo ara ò kéré bí òmù ni wọ́n kó àìsàn a sì kóni sígbèkùn ìparun ẹni àwa máa ṣiṣẹ́ bí ajá bo ògbó ìràwọ̀ sí ló ti yí mẹ́rẹ̀ yìí nípa obìnrin òkùnkùn tí yíràwọ̀ ẹni pọ̀ mẹ́rẹ̀. Mo sọ̀rọ̀ àgbèrè òpònú ní sákéwé àgbáyé náà yíyàn lárí ohun tí ó bi ní ń bọ̀ lọ́rọ̀ rẹ irọ́ púpọ̀ ló pa irú wákìrí òkèrí jíjẹ ìgbẹ̀yìn ọ̀rọ̀ ní òwú akéwì lórí ló jẹ́ kó dorí ewì níwálíà. Mo ti bá wọn jí oge jíjẹ rí tó mọ́ lọ́lọ́ bí edé mo ti bá wọn lògbà pẹ̀lú obìnrin àsìkò tó rọ̀ dẹ̀dẹ̀ bí ọ̀bọ̀kún mo ti mú mi akọ pẹ̀lú obìnrin oge nílé abẹ́ gbogbo àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọ̀rọ̀ akéwì àgbáyé ń bá mo kó mo rò ó bọ̀. Ikú ń jọ̀gẹ̀dẹ̀ ikú ń rèdí ikú òkúkú mà pé gbogbo ń tó dùn kọ́ ní sáládùn ara bí mo bá ti rí dúdú wíwó jẹ bí iṣu egbòdo ni bí mo bá ti rí àyìnrín adimímú balẹ̀ bí ẹ̀wà ọ̀sọ̀ọ̀sọ̀. Àṣé gbogbo igi kọ́ làkókò fi gbẹ́dọ́ gbogbo ọ̀pẹ kọ́ ló nígbà ń kùn láàrin oko gbogbo ẹyin kọ́ la lágbára ń jẹ ajá tí ò bá fẹ́ tẹ̀jẹ̀wẹ̀ nígbó gbogbo ẹran kọ́ la já ṣe é pa ajá mi ò sì mọ̀ràn àfìgbà tó kọlu ìgbẹ́ rẹ̀. Ọdún mẹ́rin tí mo pàdé awẹ́lẹ́wà kan èṣù ohun tó fi ṣèbàjẹ́ ẹ̀ ó lè yí akọ lórí akọ tó bá rí tó bá pẹ́ kanlẹ̀ láàrin àwọn akọ ó dandan tó ṣẹ́jú pẹ́pẹ́ bíi kó máa bá a ṣe rí oge. Ìgbà kéwì àgbáyé òkúkú ní ohun tágbà ń ní lọ́wọ́ mo sáré sí i kó jájọ máa lò fẹ́ ìkọ̀kọ̀. Yétúndé òjò rọ̀ mi padà àfi bí ẹni pé ó ti fẹ́ kí n wá bọ́ ń tẹ́lẹ̀ lọ́jọ́ pípẹ́ abẹ́rẹ́ rí oge láìmọ̀ péré ìdílé ni ibi ìràwọ̀ ló ti kọ́kọ́ wọlé tọ̀ mí wá gbogbo bí mo ti ń gbaṣẹ́ ni wọ́n ti ń lé mi dànù bí èèmọ̀. Yétúndé yí ẹyin dúdú sí mi nínú ayé ó fi ìràwọ̀ òkùnkùn tán tí mo ti kó jọ dànù fún àìmọye ìgbà bí mo ṣe ń jẹṣu rẹ̀ bẹ́ẹ̀ ló ń jẹ mí láyé lọ. Àṣé ògìrìwò tí mo ń wọ̀ lójoojúmọ́ ibi ìparun ló mú mi rè nínú ìrìn àjò. Owó tán ní kẹlẹ ohun rere fẹ́ lọ bí eruku àṣérò ìyá mi ni mò ń gbé sáyé ká ìránṣẹ́ ikú ni pẹ̀lú ìparun ó wá mọ́ lójú ó dára bí egbin dẹ̀ǹgẹ́ tutù lẹ́yìn ó gbóná nínú inú ayé wúwo ju rin lọ wà láì. Èmi ni wọn ò sì wò pìlẹ̀ ọ̀rọ̀ yèyé ni wọ́n ń pè é kò yẹ kó yé mi pé ìyá àwọn àgbà ni yèyé jẹ́ oníràwọ̀ dúdú láàrin àwọn obìnrin abàbẹ́gbani lọ́wọ́ ẹni adániláyé padà sẹ́yìn pátápátá ọkùnrin tó bá bá a sùn wá dèrò ẹ̀yìn. Ọpẹ́lọpẹ́ Elédùmarè ọba ṣẹ̀dá tó so nídúró mi lásìkò ọ̀hún tó sọ pé kò ní tán fún mi lásìkò ọ̀hún sẹ́ tó sì mi lójú ẹ̀ ní kíákíá mo kí láúláwá lápúwátà bọnu mo sunkún tẹni tó dá mi lọ mo sì ṣèlérí pé mo ò ní padà síbi ẹ̀ṣẹ̀ mọ́ láúláwá lápúwátà lágbára púpọ̀ nínú ọ̀rọ̀. Ọpẹ́ ló tún yẹ ìyá mi Àṣàbí ọmọ ají lálá ẹ̀ṣọ́ ọmọ ají fi gbogbo ọjọ́ dára bí egbin kì í rẹni dẹdẹ ká má lè dẹdẹ àfitìmílà gbọ́dọ̀ yà. Ọmọ aṣáwó pẹ̀tẹ̀ bí àti àkún ọmọ àdélébáre aláwàyí ọkọ ẹni ilé olóòtú ọba nílé ìyá rẹ epo ni wọ́n fi ń wẹmọ kò sí rọ́ńbẹ́. Òun ló bá mi mú kan ìdìbò tó tún fi kẹta ìtẹ́ ní ó wọlé àdúrà bá ń gbogbo mi lọ iná kan láti láàwí ó sanwó-gbó lọ bí ẹyẹ wàláwàlá kùwátà ní mo gbàgbọ́ agbára ńlá ni tó ju gbogbo agbára ayé lọ wà láì. Orí ló yọ mí tí mo bọ́ lọ́wọ́ afábẹ́gbárí ayé àṣẹ̀dá ló yọ mí tí mo bọ́ lọ́wọ́ obìnrin amúràwọ̀ ẹni wọ̀ ọ̀gùn ọgbọ́n òkàn ògùn òṣìkọ́ àṣẹ̀dá ayé ló tún nílò nínú ìràwọ̀ mi ó yọ mí tán ó tún sọ mí dẹni tí ń fẹ́ káyé bí ẹyẹ àti gbóni ewì yìí lọ bá funfun nílé ẹ̀ tí wọ́n tún jó tó wá tó tọ́ kí n tó padà sínú àgbèrè. Àgbèrè èrè tó ń gbà lọ́wọ́ ẹ̀dá ò kéré rárá bó o bá létí gidi yà sọ́rọ̀ èbì mi kó tó bọ́ sórí ronú bí o tún ré ṣubú lọ yẹra fóbìnrin ìkọ̀kọ̀ tó ń bá lò fẹ́ pọ̀ ní kọ́lọ́fín wọ́n dára lójú ni inú wọn kòrò ju gbogbo kò níyàn. Ìgbà tí mo tún dé Jámánì ẹ̀yìn ọ̀rẹ́ Mọ́níkà lóbìnrin àsìkò tó fìfẹ́ lọ̀ mí lójú táyé mo rántí ohun tó ṣẹlẹ̀ sí mi nígbà kan bí ajá sábẹ́ wòrò ni mo sá fọ́mọ oge ó pò mí
jìgìjìgì díẹ̀ níbi tá a ti jọ ń ṣiṣẹ́ òòjọ́ kádàní wáyé tó dá a padà sí Portugal. Kò pẹ́ rárá tíṣẹ́ tún fi gbé mi lọ Paris láti Germany ẹ̀yìn èèyàn. Àṣé bákan náà ni gbogbo obìnrin àgbáyé Zainab lọmọ Arab tó ń fìfẹ́ lé mi káàkiri. Ó ní àjọ máa ṣeré afẹ́ pé òun á gbé òun gbogbo. Oṣù mẹ́ta tí mo lò ní Paris sí sáfún Zainab ni mò ń sá. Ó tó di pé sẹ́dá mi padà sí Germany. Ẹ má máa bú mi ẹ̀yin ọ̀mọ̀ràn. Èmi ò fẹ́ jẹun súnfún síbẹ̀ mọ́ rárá. Èkùtù kan kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì ní Yorùbá wí. Ikú tó bá fẹ́ borí ẹni tó sì sí fìlà ẹni kó lórí ó máa sọ́rí tó bá tún fojú kan kú ni. Ọ̀jọ̀gbọ́n eréwé lẹ́ẹ̀mejì tó bá gbọ́n ó dá mi lójú ẹni tó bá gbọ́n ló lè mọ̀wé ọ̀hún lò. Ihò kan ń bẹ lọ́ọ̀gbọ́n sáré. Oúnjẹ tó ń bẹ níbẹ̀ ó dùn mọ́ni láyé. Bá a bá torí bọbẹ̀ á gbádùn ara ẹni. Bá a bá fẹ́ yọrí jáde á wá fáwa nírun lọ. Tàbí kó gbórí ẹni sọnù bá a bá níbọn láyé. Ẹni tó bá gbọ́n ẹja mọ́rú wò táwọ̀. Àgbérí àwòdì ń sọ pé òun á jẹ̀gbín. Àgbéré láyé ń gbé tó lóun á jó láàrin adìyẹ. Ọkùnrin tó bá fẹ́ lọ sílùú ìparun ní sọ pé gbogbo ẹran ní jíjẹ kò sẹ́ni kò tí àyàn lọ́rùn. Bí kò sí tọmú tí ń bẹ láyà obìnrin tí kò sí tìlẹ̀kẹ̀ tí ń bẹ nígbàdí àgbèrè ọ̀rẹ́ ẹ̀mí dára díẹ̀ tó obìnrin lọ. Kí ló wá ń yín wa lójú lára oge àbí tìbàdí ohun ẹ̀kú àmupù tí wọ́n kó dà sí gbáyà. Gàrí olóyọ̀ ó ti ládùn tẹ́lẹ̀. Àgbéré ni ṣúgà ń gbé. Ojú là ń fẹ́ abẹ́ obìnrin ò ṣẹ́yàtọ̀ ara wọn. Taya tá a fẹ́ sílé ní ṣe dédé abẹ́ ẹni. Àgbèrè níbi kan jáde tunu pọpọ ṣinṣin ẹ̀rẹ̀ rírọ̀. Wọ́n ní o má ṣàgbèrè mọ́. Ìwọ náà lóògùn rẹ̀ lọ́wọ́. Sáìsì àfojúrí nìkan là ń bábọ̀ nídìí àgbèrè ni. Bí wọ́n bá lé abo o lè ré ohun tí wọ́n fi lé sórí abo. Àmọ́ tìràwọ̀ dúdú dágbére ń tàn káyé kọ́. Bẹ́ẹ̀ bá ti fàyà lù wọ́n dandan ni tìràwọ̀ tí ń tàn ó wọ́ọ̀kùn. Ẹ̀yin ọkùnrin ẹ fèyí ṣèràn ìmọ̀ràn. Àmọ́ ìrágolo nílẹ̀ ó torí bọ́ ó jẹnú agolo ó yó. Ó jẹ tó fẹ́ yọrí ẹ̀ jáde ó dogun. Ó jẹnú agolo ó torí kú sínú agolo. Kò rẹ́ni gbàálẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀ tó jáde láyé. Ikú yòó ló ṣẹranko dé gbogbo wọ́n gan wà láàyè. Ẹ̀dà ọ̀rọ̀ lọ̀rọ̀ yìí àwòrán ayé ẹ̀dá sì ló jẹ́. Ihò agolo tẹ́ ẹ rí ń dúró fún obìnrin. Àmúrin tẹ́ ẹ rí lakọ tó nílé abo kiri. Orí támúrin fi wọnú agolo lọ́pàá Mósè tọkùnrin ń lò kálé afẹ́. Ikú tó kú sínú agolo ní rí àgbàbọ́ tábẹ́ obìnrin ń gbàbọ́ lọ́wọ́ èèyàn. Ọ̀pọ̀ ló ti há sábẹ́ àwọn arẹwà. Orí bá yọ wọ́n wá tún yọ orí ọ̀hún á bá wọn nírun lásán. Ọ̀pọ̀ ló ti ṣe bẹ́ẹ̀ tó kọjá sóde ọ̀run. Gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ rí tó kú sínú agolo. Àsọlọ àsọbọ̀rọ̀ yìí ni Bágbèrè pé rárá. Akéwì àgbáyé lọ́gbọ́n ẹni tó bá gbọ́n ẹ jájọ kàgbèrè sílẹ̀. Mo ní o má ṣàgbèrè mọ́. Ó ní bó o bá ṣàgbèrè kò lè yí ọ lọ́wọ́. Èyí tí irú wa ṣe tó sì yí wa lọ́wọ́. Sákéwì àgbáyé wá kéré fún ayé kọ́. Ọmọ wẹ́gun ni bàbá mi. Sàámòjé bẹ ní àbìkan ẹ̀rìnmòjé ni mí ọmọ Sàájà. Ọmọ abéwé òró sọ̀rọ̀. Ọmọ ajígbògùn sọ̀rọ̀. Ajímúkara ohun ògùn lọ́gànjọ́. Ọmọ agbóhùn sọ̀dẹ̀ jí pè ránṣẹ́. Ajímumi ògùn láàrin òru. Ajígbẹ́gbẹ́ ẹbùrù. Ajítàdógùn pẹ́pẹ́pẹ́. Ọmọ afọ̀ǹtẹ̀lẹ́rìn ni bàbá mi. Níjọ́ ẹlẹ́rìn ń lọ sóde Ọ̀yọ́ ilé. Alùkóso ẹlẹ́rìn ẹgbẹ̀je. Alùbẹ̀ǹbẹ̀ ẹlẹ́rìn ẹgbẹ̀fà. Alùgúdúgúdú ẹlẹ́rìn ẹgbẹ̀rúndínlógún. Níjọ́ ọba Abíọ́dún tó lóun fojú ẹlẹ́rìn rèé mọ̀. Ọba Bímbówé ìmọ̀lú lóun fojú ọmọ rí mọ̀ bo. Mo tún kí ọlọ́nà ẹbẹ̀rún mo dá a lé. Ẹ̀rìnmòjé ni mí ọmọ Sàájà. Yìí lọ bá funfun nílé ẹ̀ tí wọ́n tún jó. Tó wá tó tọ́ kí n tó padà sínú àgbèrè. Àgbèrè èrè tó ń gbà lọ́wọ́ ẹ̀dá ò kéré rárá. Bó o bá létí gidi yà sọ́rọ̀ èbì mi kó tó bọ́ sórí ronú bí o tún rèsù